ó jẹ́ orin tí àwọn olówó ayé ò fẹ́ gbọ́ torí olówó kì í fẹ́ gbọ́jọ́ ikú, kò tẹ́ kì í fẹ́ gbọ́ tọ́pìkì lórí ikú. Tẹ́ ẹ bá sọ̀rọ̀ ikú, àyà àwọn olówó adẹ̀já torí wọn ò fẹ́ pàdánù ti ayé. Mo tún wá kíyèsí pé àwọn ọmọ Ọlọ́run kan náà tí wọ́n pera wọn ní ọmọ Ọlọ́run, àwọn pẹ̀lú ń bẹ̀rù ikú. Mi wá mọ̀ bí tán ti rí irú ẹ̀rù yẹ o. Ọmọ Ọlọ́run kì í bẹ̀rù ikú. Ikú jẹ́ kọ́kọ́rọ́ oore ọ̀fẹ́ tó ti ilẹ̀kùn ìpọ́njú ìsinsìnyí tó sì ṣí ilẹ̀kùn ayérayé fún ayọ̀ àìnípẹ̀kun. Àǹfààní ni ó jẹ́ fún olódodo bí a bá sọ̀rọ̀ ikú. Ṣùgbọ́n mo gbàdúrà yìí pé ẹnikẹ́ni nínú wa a ò ní kúkú sọ́rì. A ò dẹ̀ ní kú ṣáájú ọjọ́ wa. Sọ fún ara yìí wípé ikú ènìyàn ò lè pa mí. Ikú ayé ò lè pa mí. Ikú Ọlọ́run nìkan ni mo lè kú. Hallelujah. Ó sì wù Ọlọ́run wípé ká gbé ní ògbólógbó di ọjọ́ alẹ́, ọjọ́ ogbó. A ti wá sí ipa kẹrin tàbí kí n sọ pé orí kẹrin nínú ìwé wa tí a ń kọ́ ẹ̀kọ́ nínú rẹ̀ lọ. Èyí tí a pè ní ìran márùn-ún tí kò lè ṣaláìla orí ilẹ̀ ayé kọjá. A ti sọ púpọ̀ ọ̀rọ̀, a sì ń tẹ̀síwájú lónìí nínú ẹ̀kọ́ yìí. Ní ẹ̀kọ́ kẹrin yìí, a pè àkọlé ọ̀rọ̀ tí a kíyèsí lónìí ní A Coupled Generation Part 2. The generation of Antichrist and Gentile. Ìran nínú èyí tí ìjọ àti kèfèrí ti ń dálé. Òun láwò ní orí kẹta. Hallelujah. Òun láwò ní orí kẹta 12. Ṣùgbọ́n nísinsìnyí, a fi wá sí orí kẹrin. Nínú orí kẹrin yìí, ó jẹ́ ìran nínú èyí tí aṣòdì sí Kristi àti àwọn kèfèrí ti ń gbéra wọn níyàwó. Ní ìran kẹrin yìí, ẹ gbọ́dọ̀ kíyèsí dáadáa, ìjìnlẹ̀ pọ̀. Ṣé rí ohun gbogbo tí ọ̀rọ̀ Christianity dálé lórí? Ìjìyà ìpọ́njú ńlá tó ń bọ̀. Bó o bá ti mísì òye tó yẹ kó o ní lórí ọ̀rọ̀ ìran kẹrin, wàá gbégbá yí ẹbẹ ni tí ò ní lọlé mọ́, wàá dẹ̀ pàdánù ìgbàsókè. Ṣùgbọ́n tí òye ìran kẹrin yìí bá ti yé wa, a rí wípé ìmúrasílẹ̀ wa, ìkóra wa ní ìjánu nípa ti ohun tí ayé yìí á peléke sí o. Ẹ jẹ́ ká wo kí ni Bíbélì fi ìran kẹrin wé láti ẹnu oníwàásù àgbáyé nì, ẹnìkan náà tó ní ọgbọ́n ju gbogbo àwọn tó ti wà ṣáájú rẹ̀ títí di nísinsìnyí. Láàárín àwọn alààyè, a kò tí ì rí ènìyàn tá a lè fi ṣe àkàwé ọgbọ́n rẹ̀. Òun náà lẹni tí Ọlọ́run fi ọgbọ́n ta lọ́rẹ, the general overseer of the largest church in Israel then, King Solomon. King Solomon nínú ìwé Proverbs chapter 30 ẹsẹ̀ 14. Òwe orí 30 ẹsẹ̀ 14. Ó fi ìran kẹrin ìwé nǹkan kan jẹ́ ká wò ó. Ó ní ìran kan wà, ó wá kégbe mọ́lẹ̀. Ó ní yé, ojú rẹ̀ ti gbéga tó. Verse 14 ló fẹ́ kà. Ìran kẹta nìyẹn, ìran kẹrin la wà báyìí. Ìran kan wà, eyín ẹni tí ó dàbí idà, èrìgì rẹ̀ dàbí ọ̀bẹ láti jẹ tálákà run kúrò lórí ilẹ̀ àti àwọn aláìní kúrò nínú àwọn ènìyàn. Now, ìran kẹrin a fi wé ìran ajẹnirun carnivorous generation. Ìran tí ìran ìjọnijọni, ìran ìmùjẹ àti ìjẹniyàn, ìran tí ń jẹran ara, ìran tó eyín wọn dàbí eyín irin, eyín kìnìún. Ó dàbí idà, èrìgì wọn dàbí ọ̀bẹ láti jẹ tálákà run kúrò lórí ilẹ̀ àti àwọn aláìní kúrò nínú àwọn ènìyàn. Tálákà àti aláìní kí ló túmọ̀ sí? Nǹkan méjì ni wọ́n yàtọ̀ síra. Tálákà ó yàtọ̀ sí aláìní. Hallelujah. Ẹ jẹ́ ká wo kí ni ó kàn wá
lọ sọ̀rọ̀ lórí tálákà bí aláìní bọ̀ kí ló kan èmi àtẹ̀yìn nínú ẹ̀kọ́ yìí lórí ọ̀rọ̀ tálákà tí a máa jẹun ní ìran kẹrin. Àwọn méjì náà máa jẹun ní ìran kẹrin, wọ́n á jẹ tálákà run, wọ́n á tún jẹ àwọn aláìní run. Ẹ ká wọ́n wo tálákà. Matthew orí 5, kí ni Jésù fi wọ́n wé? Tálákà ni ó dàbí òtòṣì ní ẹ̀mí. Hallelujah o. Òtòṣì ní ẹ̀mí. People that lack some things, not because pé wọn ò lè ní àbí agbára wọn ò ní àbí pé kí ṣe ni ọwọ́ wọn ò ka rárá. They lack this thing because it is not a necessity. Wọ́n deprive ara wọn because it's not a necessity. Ṣùgbọ́n aláìní ni àìjẹ́ pé ohun tó ṣe aláìní yẹn gan ọwọ́ ẹ̀ ò ka òlówó ẹ̀ òun ní kò sí nǹkan tó lè fi ra. Ẹ jẹ́ ká wo nǹkan tí bí Jésù ṣe gbé fún ní Matthew 5. Eléyìí ni ìwàásù àkọ́kọ́ tí Jésù kọ́ wa nípa bí a ti ń gbé ìgbé ayé wa láàárín àwọn ènìyàn nínú ayé. The first message preached by Jesus tó fi sílẹ̀ tó dẹ̀ ní í ṣe pẹ̀lú gbogbo tí gospel tó rọ̀ mọ́. Ẹ jẹ́ ká wò ó láti verse 1. Nígbà tí ó sì rí ọ̀pọ̀ ènìyàn, ìyẹn Jésù nìyẹn o, ó gun orí òkè lọ. Nígbà tí ó sì jókòó, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tọ̀ ọ́ wá, ó sì ya ẹnu rẹ̀, ó sì kọ́ wọn wípé alábùkún fún ni àwọn òtòṣì ní ẹ̀mí. Ìwàásù àkọ́kọ́, àbí kí n sọ pé nǹkan tó pè ní ẹ̀kọ́ ìjọ, doctrine, in the doctrine, beatitude tí Jésù set sílẹ̀ fún wa, the first of the doctrine tó fi sílẹ̀ lélẹ́yìí pé alábùkún fún ni àwọn òtòṣì ní ẹ̀mí, nítorí kí ni o, tí wọ́n ní ìjọba ọ̀run. Hallelujah. The kingdom of heaven is for the poor in the spirit. People who made themselves poor for the sake of the kingdom of God. People who deprive themselves from this mundane material and things around that can defile their faith. Òtòṣì ní ẹ̀mí, àwọn tálákà ní ẹ̀mí. Now, ìran kẹrin tó ń bọ̀, ìran kẹta la wà yìí, kò dẹ̀ tí ìparí ó ń dóde the last program of God. The last program of God fún ayé òye ní ìgbàsókè. Lọ́gọ́ tí ìgbàsókè bá dún, ẹ̀mí mímọ́ yóò parí iṣẹ́ ní ayé, a sì kó àwọn àyànfẹ́ lọ. Ayé á wá wà láì ní ẹ̀mí mímọ́ tí ń ṣe ìjánu fún ẹ̀ṣẹ̀ àti ìwà ipá. Náà ìjọba àwọn agbára tó jábọ́ ní ìran àkọ́kọ́ ní ìran òkùnkùn, wọ́n wá gba ìjọba ní ìran kẹrin, wọ́n á rìn lójú gbogbo èèyàn báyìí tí wọ́n á rí wọn, torí wọ́n á padà wá, wọ́n á wá jọba lórí ayé ìsinsìnyí. Ẹ̀mí mímọ́ tó ń rà bàbà lórí omi lẹ́kọ̀ọ́sí ẹ, òun ló sì káwọ́ wọn kò títí di ìsinsìnyí. Ẹ̀mí mímọ́ yẹn sì ló ṣe dìdí èmi àtẹ̀yìn gẹ́gẹ́ bí kírísítẹ́nì. Lọ́jọ́ tí ìpè bá dún, ìwé ìfihàn jẹ́ kó yé wa wípé lọ́jọ́ náà ni ìjìnlẹ̀ Ọlọ́run yóò parí. Ìjìnlẹ̀ Ọlọ́run lélẹ̀ tẹ̀ ń gbọ́dálẹ̀. That when the rapture trumpet sounded or sounds, the Holy Spirit will be withdrawn. Torí pé òun ni ìyá apá tá gbé àwọn àyànfẹ́ fò. Tí ẹ̀mí yóò bá ti kúrò ní ayé, àwọn ìran àkọ́kọ́ ìran òkùnkùn ẹ wọ́n wá rìn ní gbangba, wọ́n á jọba fún ìgbà kékeré ní ayé. Now, nínú ìran kẹrin yẹ, ìran èyí tó ń bọ̀ yẹ, wọ́n á jẹ àwọn tálákà run. Tó bá ti bá ìgbàsókè lọ báyìí, ó jẹ́ ìran tí ó máa ń fi ayé ní ọ lára, tí ìpọ́njú yóò wà fún àwọn tó bá pàdánù ìgbàsókè. Bíbélì fi ìran náà wé, eyín wọn dàbí eyín ọ̀bẹ, èrìgì wọn dàbí irin láti jẹ tálákà run kúrò nílẹ̀ alààyè. So they will bite Christians that miss the rapture. Èmi àti yín gbọ́dọ̀ sapá wa láti rí pé a qualify láti bá ìgbàsókè lọ. Má sí nínú àwọn nọ́mbà náà tó ń gbàgbé wípé Jésù ń bọ̀ láwọn sánmọ̀. Má sí nínú àwọn nọ́mbà náà tó ti gbàgbé wípé a ó kó àwọn àyànfẹ́ lọ, pé Jésù ń bọ̀ bí ọkọ fún ìyàwó rẹ̀ tí ń ṣe ìjọ. Yóò sì bá, tó bá sì bá wọn, yóò mú àwọn tí kò ní àbàwọ́n, tí kò ní èrí, tí kò sì ní àbùkù, yóò mú wọn lọ. Iye àwọn tá ti fọ̀ mọ́ nínú omi tí ń ṣe, tá ti fọ̀ mọ́ nínú agbada omi tí ń ṣe kí ni o? Ọ̀rọ̀ Ọlọ́run tí a ń gbọ́ yìí, àti tá ń gbọ́ ní ojúmọ́, àti tá ń kà nínú Bíbélì, that is
Ephesians chapter 5 verse 25. Ephesians orí 5 nìyẹn wà pé nígbà tí Jésù bá dé bí ọkọ ìyàwó yóò wá fún ìyàwó rẹ̀ àwọn tó bá dẹ̀ bá tí kò lábà àwọn tí kò léèrí tí kò lábùkù ni yóò mú má sí nínú àwọn nọ́mbà náà tó ti gbàgbé pé ìgbàsókè ń bọ̀. Ìran kẹrin yóò bẹ̀rẹ̀ nígbà tí ìgbàsókè bá dé tí a kó àwọn àyànfẹ́ lọ tí a ṣí ẹ̀mí mọ́ lọ́wọ́ iṣẹ́ nígbà náà la ó bí ìran kẹrin. Ó jẹ́ ìran ìpọ́njú fún gbogbo àwọn ènìyàn tó pàdánù ìgbàsókè. Ó jẹ́ ìran ìpọ́njú fún gbogbo àwọn ènìyàn tó wà lórí alààyè. Ẹ wá gbọ́ o, kì í ṣe àwọn tó pàdánù ìgbàsókè nìkan, kì í ṣe àwọn tálákà nìkan. Ó tún ní àti fún àwọn òtòṣì. Hallelujah. That is mo ti padà sí Proverbs yẹn tá a ti bẹ̀rẹ̀. Proverbs chapter 30 verse 14. Ìran kan wà ẹ̀yìn ẹni tó dàbí idà, èrìgì rẹ̀ dàbí ọ̀bẹ láti gé tálákà run kúrò lórí ilẹ̀ àti àwọn aláìní kúrò nínú àwọn ènìyàn. Ṣé ẹ rí gbogbo àwọn tí kò ní àmì èdìdí Ọlọ́run lórí ayé wọn aláìní ni wọ́n. Àwọn tí kò ní àmì ìràpadà lórí ìpàkọ́ wọn báyìí aláìní ni wọ́n. Ìran ìyà gbóná mọ́ wọn á dẹ̀ jẹ wọ́n níjẹkújẹ. Ìran nínú èyí tí ènìyàn yóò fi ẹ̀jẹ̀ ara ẹ̀ yóò máa fi san gbèsè ayé ara ẹ̀, ẹ̀jẹ̀ ara ẹ̀ á máa fi san gbèsè ẹ̀ṣẹ̀ ẹ̀. Àwọn èèyàn yóò wá ikú ní ọjọ́ ní Bíbélì sọ wípé ikú gan sá lọ torí pé ní ìran yẹn àwọn kankan máa ṣẹlẹ̀ a sì máa wò ó, a máa mú ikú, a máa rẹ̀ sí èṣù, wọ́n máa ní kí ikú jòkó kó sì máa wòrán díẹ̀ náà fún sáà díẹ̀. Amen. Ikú yẹn ọ̀gá èṣù ló jẹ́. Ṣẹ́gbọ́n mi ẹ̀yin ọmọdé nínú ikú àti èṣù èwo ló lágbára jù? Èṣù lágbára tó bá yé ṣe gbé, ikú lágbára ju èṣù lọ. Báwo ni mo ṣe mọ̀? Nígbà tá a bá máa wo ìdájọ́ tó ń bọ̀ wá, a ó ti ṣe ẹni àwọn kọ́kọ́ ṣe ìdájọ́ tá a sọ sínú náà èṣù àti àwọn wòlíì èké, èṣù wòlíì èké àti àwọn áńgẹ́lì èṣù kàtígórì kan ní gbogbo wọn wà. Tí gbogbo àwọn tó sọ tẹ́lẹ̀ àsọtẹ́lẹ̀ èké tó ń ṣe pásítọ̀ ẹ̀rọ yẹn kàtígórì kan ni wọn àti èṣù wà. Àwọn láwọn kọ́kọ́ ṣe ìdájọ́ wọn táwọn wọ́n jù sínú iná. Now Bíbélì jẹ́ kó yé wa nínú ìwé Kọ́ríńtì kìíní orí 15 yẹn ó ní ikú ni ọ̀tá ìkẹyìn tí a ó pa àtàwọn ṣe ìdájọ́ ẹ̀. Hallelujah. Ikú yẹn òun ni ọ̀tá ìkẹyìn, òun ni ó lágbára jù ní gbogbo àwọn ìjọba òkùnkùn tó bá Sátánì yà wá nígbà yẹn. Now nígbà tí ìran kẹrin bá bẹ̀rẹ̀, sáà kan máa wà tán sọ pé ikú jòkó náà, sáà kan máa wà tán máa mú èṣù tán máa sọ sínú ihò pé lọ jòkó síbẹ̀ fún 1000 years nítorí pé kíní kan máa ṣẹlẹ̀, a sì máa débẹ̀. Hallelujah. Ìran kẹrin kì í ṣe ìran tó gbọ́dọ̀ bá èmi àti ìwọ láyé gẹ́gẹ́ bí ọmọlúàbí àti gẹ́gẹ́ bí ẹni tí ó ti gbọ́ ìrere Kristi, gẹ́gẹ́ bí ẹni tó ti la ìjọ kọjá ní ìran kẹta. Ẹ má gbàgbé o, nínú ìran ìkẹta yìí ní ìjọ àti kèfèrí ti ń dálè. Nípa àrékérekè yìí ìjọ á sùn lọ, wọ́n á gba òtítọ́, wọ́n á ka onírúurú ìlànà òun tó máa sọnù mọ́ wọn lọ́wọ́ kọ́ bá lè fi ẹ̀tàn mú wọn mọ́lẹ̀ dé ajẹniníyà ní ìran kẹrin. Nínú ìran kẹrin yẹn agbára méjì ló ń ṣàkóso ìran kẹrin, agbára aṣòdì sí Kristi àti agbára kèfèrí tí ìjọ ń bá dálè báyìí ní ìran kẹta. Nítorí unfriendly relationship, this clandestine affair that exists between the modern churches and the Gentiles, many people will walk from church altar, from church pew straight to hellfire. Mi ò ní sínú nọ́mbà náà. Mo sọ pé a ò ní sínú nọ́mbà náà lórúkọ Jésù. Hallelujah. Torí náà nígbà tí ìran yìí bá bẹ̀rẹ̀, àwa àyànfẹ́ á ti lọ. Sọ pé àwa kárakára ẹ mọ́ wọn. Sọ bẹ́ẹ̀ sísà yẹn, sọ pé àwa àyànfẹ́ á ti lọ. Àwa àyànfẹ́ á ti lọ. Amen. Ògùn ìfọ́nà olókè ọ̀run. Ní mo ní kàlẹ́ndà kan síbi tí mo fẹ́ fi hàn wá, ẹ pàṣẹ sùúrù rárá yín. Stages, ìpele, onírúurú ìpele tí ó wà ní ìran kẹrin tí a ń là kọjá. Ohun tí mo fẹ́ ká sọ̀rọ̀ lé lórí, ká kàn brief lórí lórí. Ìpele tí gbogbo wa máa là tí ayé máa là kọjá lábẹ́ ìran kẹrin òun nìyẹn. Amen. Mo ní àmì ẹ̀rù ń bà yín ni. Ara o kò sẹ́rù fọmọ Ọlọ́run. Ẹ̀rù ni ẹ̀mí èṣù tó tún lágbára ju èṣù lọ.
lẹ́yìn ikú ẹ̀rù ló kàn tó tún lágbára méjèèjì yẹn wọ́n sì ọ̀gá ni wọ́n jẹ́ fún Sátánì ní ìjọba òkùnkùn. Kò sẹ́rù fún ọmọ Jésù. Dáníẹ́lì orí 9 ó fún wa ní àsọtẹ́lẹ̀ oníkìlọ̀. Hallelujah. Àsọtẹ́lẹ̀ oníkìlọ̀ Daniel orí 9 ẹsẹ̀ 26. Lẹ́yìn ọ̀sẹ̀ 62 náà ni a ó ké ẹni òróró náà kúrò, kì yóò sì sí ẹnìkan fún un, àti àwọn ènìyàn mímọ́ aládé kan tí ó wà ni yóò pa ìlú náà àti ibi tí yóò wà ni yóò pa ìlú náà àti ibi mímọ́ run. Òpin ẹni tí ń bọ̀ yóò dàbí ìkún omi àti ogun títí dé òpin. Èyí ni ìparí ìdahoro. Now ibẹ̀ yẹn ó lè má tètè yé wa, but a bá wá ti padà sí Matthew orí 24. Hallelujah. Matthew orí 24. Jésù fún wa ní ìkìlọ̀ wípé nígbà tí ẹ bá ti rí ìríra ìsọdahoro tó wọ ibi mímọ́, kẹ́tì mọ̀ wípé òpin ti rí ni, àkókò yẹn ti ṣẹ. Now ìríra ìsọdahoro yẹn ni the force tó kọ́kọ́ máa fi àmì hàn gbogbo wa wípé ó ti tán, a ti wá sí òpin ètò Ọlọ́run fún ayé. So any moment ìgbàsókè lè dún. Tó bá ní ìwàásù tó yẹ kán máa ké, kán máa wà, kán máa sọ lọ́sàn-án lóru láàárọ̀, ní ìsọjí, ní Sunday school, ní Bible study, ní Sunday worship, báyìí ní ìrántí àwàyé ìgbàsókè ni. But it's unfortunate pé wọ́n rí church tá a gather for a whole year tí wọ́n dẹ̀ ní kọ́ kankan nípa ohun tó ní ṣe pẹ̀lú ìgbàsókè. There are many Christians today that doesn't know anything about rapture and about the program of God for the end time believers. Olúwa yóò ràn wá lọ́wọ́. Amen. Now ìgbà Daniel ló kọ́kọ́ sọ àsọtẹ́lẹ̀ ìríra ìsọdahoro tó ń bọ̀. It talks about 70 weeks. 70 weeks. Àádọ́rin ọ̀sẹ̀. Amen. Amen. Wàá rí ẹni verse 24. Then that same chapter 9. Láti wò láti bẹ̀rẹ̀ 24 lọ sí 26 yẹn. Now ó sọ nípa years tí aṣòdì sí Kristi á fi terrorize àwọn olùgbé ayé nígbà tí tán bá dé. By the time tí àwọn Bible scholars tí wọ́n break 70 weeks and this àádọ́rin ọ̀sẹ̀ tí wọ́n break sí days, ó jẹ́ 3.5 years. The first reign of this Antichrist wípé yóò gbóná máa yé. After 3.5 years of canvassing, deceiving, luring people into taking the mark láti gba àmì 666, lẹ́yìn yẹn wọ́n wá bẹ̀rẹ̀ sí ní pọn ìkorò wọn jáde. Revelation orí 9 ó wá bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé fún wa, ìwé ìfihàn orí 9, àwọn tí yóò ṣẹlẹ̀, àwọn ẹranko yẹn tó ti jábọ́ láti ìran àkọ́kọ́ tí wọ́n wà nínú ọ̀gbun, tí wọ́n wà nínú ihò, tí wọ́n gbóná lọ́sàn-án lóru báyìí, wọ́n wá jáde, wọ́n wá lè káàkiri orí ilẹ̀ ayé. Ojú wọn bí obìnrin ló ṣe rí, wọ́n ní gẹ̀rẹ̀ kọ́ ìta àwọn obìnrin máa ń ṣe sórí wọn ní abẹ́ dárayà yẹn, àmì èṣù ní wọ́n ní sórí wọn, wọ́n ní eyín bí ti kìnìún, wọ́n ní ìyá apá ti bí irin tó ń fò, wọ́n tún ní ìrù kìíní sí di wọn, àkéèké, wọ́n wá máa lọ. Gbogbo àwọn ẹni tí kò ní àmì Ọlọ́run tó dẹ̀ pàdánù ìpè, tó dẹ̀ fi irun tó dẹ̀ wà lórí ilẹ̀ ayé, tí wọ́n dẹ̀ fi gbọ́ nípa ìwọ tó ń bọ̀, tí wọ́n fẹ́ comply láti gba àmì ẹranko, wọ́n á lọ máa ta wọ́n. Oró wọn tó bá ti ta wọ́n yẹn á wà nínú ara wọn, wọ́n máa jòrò ẹ̀mọ̀ kí oró ejò àti àkéèké tó papọ̀ kùnú ara ẹnìkan ṣoṣo, wọ́n á wà fún 6 months, wọ́n á fẹ́ ní ẹ̀ sílẹ̀ fún 6 months. Tàbí ẹni mo sọ wípé wọ́n máa sọ wípé ikú yòókù díẹ̀ náà, torí people will want to die. The pain will be too much, the agony will be too much, but death will not come. Àwọn èèyàn Bíbélì sọ pé àwọn èèyàn wá sá lọ sí iwájú òkúta, irú olóṣùta ìkẹ́rẹ́ báyìí, wọ́n wá dún sábẹ́ wọn ní olóṣùta ooo, ṣubú lé wa lórí, ká kú kúrò lábẹ́ ìbínú Olúwa. Olóṣùta wá dá wọn náà pé mi fún ara mi gan mò ń sá kúrò níwájú ẹni tó jòkó sórí ìtẹ́ yẹn.
àwọn èèyàn sọ lọ sí ìlàwẹ̀ wọ́n ní ọ̀rẹ́ láṣẹ o wọ́n lé wa lórí ọ̀rẹ́ láṣẹ sọ pé èmi gan fúnra mi ò ń sá kí òun wájú ìdájọ́ Ọlọ́run. People will begin to run here and there looking for death, but death will be on a temporal suspension before his final defeat. So the fourth generation is a generation never to witness. Ẹ sọ pé mi ò ní sí mẹ́. Hallelujah. Ẹ yẹ ká wọ àwọn ìpele wọ̀nyẹn tí yóò wà ní ìran kẹrin. Àkọ́kọ́ nínú àwòrán tí ó wà lọ́wọ́ yín yẹn ẹ rí àgbélébùú níbẹ̀. Àgbélébùú ni ó bẹ̀rẹ̀ ìran kẹta tí a wà yìí. Ìyẹn the coming of Christ láti mú ìbálàjà láàrin ènìyàn àti Ọlọ́run wá iṣẹ́ ìránṣẹ́ Kristi ohun tí ìbí Kristi wá ṣe nìyẹn. So àgbélébùú yẹn ó dúró fún church age ládẹ̀ṣìwáyé ìran kẹta. Church age, which is the time of grace and is the longest of all. Church age. Hallelujah. Ẹnà wọ́n yí sókè wáyé. Ìka wọn ló gùn jù. Third. Amen. Ìyẹn ni òun la wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìyẹn ni church age. In the longest generation. Àgbélébùú ló bẹ̀rẹ̀ láti wá fún wa ní mẹ́sẹ̀gì wípé ẹ ronú ẹ pìwàdà torí ìjọba Ọlọ́run kò sí dẹ̀dẹ̀. The first message preached by Jesus and the first doctrine set by Jesus ni pé blessed are the poor for theirs is the kingdom of heaven. May God help us in Jesus' name. Now ní àkókò orí ọ̀fẹ́ yìí ni orí ọ̀fẹ́ yẹn tó pọ̀ tó bẹ̀ gẹ́gẹ́ pé ìjọ wọn máa ń bá kèfèrí dálé. Ṣé rí orí ọ̀fẹ́ àti òfin wọ́n yàtọ̀ síra. Níbi tí òfin bá ti wà kí ni kò sí ńbẹ̀? Ẹ̀ṣẹ̀ ò sí ńbẹ̀. Níbi tí orí ọ̀fẹ́ bá ti wà oníkálukú a máa ṣe ohun tó wù. Alẹ́ wọ́n fẹ́ ṣe lálọ́dún lé lórí kò sẹ́ni tó fẹ́ ṣọ́ni o tó bá wù mí máa ṣe. Orí ọ̀fẹ́ pa ní kú ju òfin lọ. Hallelujah. Wọ́n fún wa lórí ọ̀fẹ́ láti lè ṣe é pé do this thing without supervision. Láti lè show wa wípé you are mature and capable. But many of us are having this kind of immature heart. Kì í ṣe bí èèyàn ṣe yọ gẹ̀tó la fi mọ ẹni tó dàgbà. Olúwa ràn wá lọ́wọ́. Now nígbà tí ìjọ tó máa parí sáà ìjọ yìí tó bá máa parí àwa sí the next calendar of God. Tẹ́ wọ́n nínú àwòrán yẹn. Hallelujah. What is the next calendar of God in this picture? Rapture. The rapture of the church will take place, and that is when church will be with the Lord. Kíyèsí Jésù ń bọ̀. Now, there are few verses in the Bible that talk about rapture. Àwọn ẹsẹ̀ Bíbélì tó sọ̀rọ̀ nípa ìgbàsókè ò pọ̀. Fún àpẹẹrẹ, ó ní ẹgbẹ́ kí n bẹ̀rẹ̀ ní Galatia orí 5 ẹsẹ̀ 16. Ẹ máa wà ní inú ẹ̀mí. Why? Torí pé ìpè ẹ̀mí ni yóò dẹ̀ mú àwọn tó wà nínú ẹ̀mí, àwọn tó ní etí ẹ̀mí nìkan ló lè gbọ́. Then ní ìwé gospel, synoptic gospel, that is Matthew, Mark, Luke, John. Ó sọ fún wa wípé ẹni méjì á máa dùnmọ̀ lọ́wọ́ kó nígbà tí ìpè yẹn bá dún, a ó mú ọ̀kan, a ó fi ìkejì sílẹ̀. Kí ni reason fi mú kejì? Kò gbọ́. Ohun ojú ọ̀nà ti ẹni kò gbọ́. Èèyàn obìnrin méjì á máa lo ata papọ̀, ìkan máa lọ, ìkan máa lélẹ̀. Hallelujah. Àwọn kan máa lọ sọ́nà oko, ìkan máa lọ, ìkan máa ṣe kí ni o máa lélẹ̀. So when the gospel, the rapture will take place, it's not general call. Amen. Now, people that rapture with God, they will be, rapture at that time, they will be with Jesus. They will be in the sky. What is the next thing on that in that calendar? Antichrist. No, after rapture, immediately after rapture, church will be with the Lord. Abi, that's why we see in 1 Thessalonians chapter. Let me see. Hallelujah. In the book of Thessalonians, let's open our Bible.
let's see, that book of Thessalonians is one of the books that talk about rapture. Few of the scriptural verses that establish the fact that rapture will take place for the serious-minded Christians. 1 Thessalonians chapter 4. Let me read from verse 15. Nítorí èyí yìí ni àwa ń wí fún yín nípa ọ̀rọ̀ Olúwa pé àwa tí ó wà láàyè tí a sì kù lẹ́yìn dè àti wá Olúwa bí ó ti wù kí ó rí kì yóò ṣáájú àwọn tí ó ti sùn. Verse 16. Nítorí Olúwa tìkára rẹ̀ yóò sọ̀kalẹ̀ láti ọ̀run wá tí òun ti ariwo pẹ̀lú ohùn olórí àwọn áńgẹ́lì àti pẹ̀lú ìpè Ọlọ́run àwọn òkú nínú Kristi ni yóò sì kọ́ jíǹde. Verse 17. Nígbà náà ni a ó sì gba àwa tí ó wà láàyè tí ó sì kù lẹ́yìn sókè pẹ̀lú wọn sínú àwọsánmọ̀ láti pàdé Olúwa ní ojú ọ̀run. Níbo la máa wà ní after the rapture? We will be with the Lord in heavens, in the sky. Amen. Láti wà pẹ̀lú Olúwa ní ojú ọ̀run. Bẹ́ẹ̀ ni àwa ó sì máa wà títí láé lọ́dọ̀ Olúwa. Nítorí náà ẹ máa fi ọ̀rọ̀ wọ̀nyí tu ara yín nínú. This is the message tí Bíbélì sọ wípé a gbọ́dọ̀ máa wàásù ẹ̀ láàrin àwọn ará from ní gbogbo ìgbà tá a bá ti lọ sí church. But this is the message tí church wàásù mọ́. This is the message that láàrin oṣù kan church must talk about. But this is the same message that church has forgotten. I pray we will not miss the rapture in Jesus' name. So at that time, if we talk about the rapture, we see ohun méjì máa ṣẹlẹ̀ ní 7 years. Within the next 7 years, ohun méjì máa ṣẹlẹ̀. Ní ayé ń bí Antichrist àti gbàjọba, ìran kẹrin ti bẹ̀rẹ̀. Àwọn èèyàn máa sign treaty. Wọ́n máa mú kí gbogbo orílẹ̀-èdè máa form one world, ìjọba ayé kan. Gbogbo wọ́n máa yan gbogbo àgbáyé pátápátá máa come together as a political seat, one political seat. Now they will select one president over the whole world, and all the presidents of all the countries of the world will become governor general under the global president, and that global president will now be the Antichrist. Bíbélì sọ pé gbogbo ayé yóò fi ìjọba wọn fún ẹranko náà, and the beast will manifest. Mo sọ fún yín pé after the rapture tẹ́lẹ̀ lọ́wọ́ ti ká kúrò, then those beasts will be the ground will be open according to Revelation 9. Àwọn ẹranko búburú yà jáde, àwọn abàmì ènìyàn wọ́n gba ìgboro. That beast actually sí olórí wọn gangan àwọn work straight àgbà European Union ló máa gbà wọlé. European Union, this form a league of nations. Ó máa gbà wọlé, ó máa gba UNO, ó máa gbà wọlé. Ó máa vote in ní European Union, ó máa vote in ní UNO, ó máa vote in ní AU. Ṣé OAU àbí kí ló ń pè OU, Organization of African Union àbí. Amen. Now wọ́n wá fi gbogbo ìjọba ayé lé lọ́wọ́. That's what will be going on earth. Why we are seeing the sky, till things will be going on. Number one, àjíǹde iṣẹ́ wa ohun tó báyé ṣe. Ìbá ṣe rere, ìbá ṣe gbogbo, that is Bema judgment ló kọ́kọ́ máa ṣẹlẹ̀. The Bema òun ẹ̀wọ̀n ní ibi lẹ́gbẹ̀ẹ́ the Bema's judgment. Bíbélì sọ pé gbogbo wa kò lè ṣaláì má farahàn níwájú ìtẹ́ ìdájọ́ Kristi. Ìtẹ́ ìdájọ́ Kristi ni wọ́n pè ní Bema seat of judgment. Ó yàtọ̀ sí ìdájọ́ gbogbogbò. Sórí ẹni tó bá ti appear before the Bema seat tó appear níwájú ìtẹ́ Kristi yẹn, heaven straight, ìyẹn àwọn ẹ̀rọ gba automatic entrance to the kingdom of God. Ìyẹn ni last line yẹn sọ fún wa, last line ní verse 17 yẹn sọ fún wa pé bẹ́ẹ̀ ni àwa ó sì máa wà títí láé lọ́dọ̀ Olúwa. Hallelujah. Now sọ pé màá débẹ̀. Ẹ̀jẹ̀ Jésù ló máa speak on behalf of every one of us tó bá ti lè appear before the Bema seat. Nígbà tí a bá ti dé wá Bema seat yẹn, ìyẹn ni Bíbélì wa sọ fún wa ní Pétérù yẹn. Pétérù sọ pé níbo ni ìdájọ́ yóò ti bẹ̀rẹ̀? Ó ní nínú ilé Olúwa. Hallelujah o. Nínú ilé, ó ní ìdájọ́, nítorí ìdájọ́ yóò tètè kọ́kọ́ bẹ̀rẹ̀ nínú ilé mi. Hallelujah.
mo fẹ́ sáré wò bóyá mo lè tètè rí bẹ́ẹ̀ ká mi ò kọ bẹ̀rẹ̀ sílẹ̀ but mo fẹ́ wò bóyá lè sáré rí. Amen. Ẹ bá mi wo First Peter yẹn. First Peter should be chapter 5. Ẹ bá mi wo ẹni bá kọ́kọ́ rí mbẹ̀. Ẹ lọ wo àwọn last verses mbẹ̀ yẹn. Amen. Nítorí ìdájọ́ yóò ti kọ́kọ́. Okay, that is First Peter chapter 4. First Peter chapter 4. When we read from verse 17 to 19. Ó ní nítorí ìgbà náà dé tí ìdájọ́ yóò bẹ̀rẹ̀ láti ilé Ọlọ́run wa. Bí ó bá sì tètè tí ọ̀dọ̀ wa bẹ̀rẹ̀, òpin àwọn tí kò gba ìrere Ọlọ́run gbọ́ yóò àti rí. Verse 18. Bí ó bá ṣe pé agbára káká ni a fi gba olódodo là. Níbo ni aláìwà bí Ọlọ́run yẹn wà ní ṣọ́ọ̀ṣì o, kì í ṣe ẹlẹ́ṣẹ̀ ni ẹ o. Ìwọ̀n tó fẹ́ agbára káká la fi gba àwọn gan tó ń lọ church, tó ń kú sí church, tó dedicate ara wọn lọ́sàn lóru fún Ọlọ́run, tá a bá fi agbára káká gbà wọ́n là. Àwọn tó wá jẹ́ pé aláìwà bí Ọlọ́run tó wọ́n ṣe kò sóhun tó kàn mí. Àwọn tó sọ orí ọ̀fẹ́ Kristi tó sọ di ohun èlò tí a fi lè ṣe ohun tó wuni. Ó ní níbo ni àwọn wọ̀nyí yóò yọrí sí. Mọ wojú mi Bíbélì ní kẹwò ṣé kò sínú Bíbélì tí yín ni ẹ wò ẹ confirm ẹ amen. Ó ní níbo ni aláìwà bí Ọlọ́run ohun ẹlẹ́ṣẹ̀ yóò gbé yọjú sí àtẹlẹ́ṣẹ̀ níbo. So Bíbélì categorize aláìwà bí Ọlọ́run àtẹlẹ́ṣẹ̀ sí ibi ìdájọ́ ọ̀tọ̀. Àwọn yẹn ló máa appear níbi ìtàpè ní white throne judgment níwájú ìtẹ́ funfun ìdájọ́ gbogbogbò. Ọlọ́run fún àdó máa ṣe ìdájọ́ yẹn but níwájú ìtẹ́ ìdájọ́ Kristi bẹ́mà àwọn àyànfẹ́ nìkan tá a fi agbára káká gbàlà nínú ìran ipá, ìran ọ̀tẹ̀, ìran agídí, ìran nínú èyí tí ìjọ àti kèfèrí ti dálé ṣùgbọ́n tí wọ́n kọ̀ tí wọ́n yára wọn sí mímọ́ tí wọ́n wẹ ara wọn mọ́ nínú agbádá ọ̀rọ̀ Ọlọ́run according to Ephesians chapter 5 verse 25 tí wọ́n ní èérí tí wọ́n ní àbùkù tí wọ́n jìyà ṣùgbọ́n tí wọ́n ní ìfaradà. Akẹ́gàn wọn ṣùgbọ́n wọn ò wó bẹ̀. Ebi pa wọn ṣùgbọ́n wọn ò bọ́hùn. Tí wọ́n dúró tí Jésù dẹ̀ dé tó dẹ̀ mú wọn lọ, àwọn láà appear before the bema seat of Christ. Ìdájọ́ rẹ̀ tún máa tún wà fún àwọn yẹn pẹ̀lú. Hallelujah. Nítorí náà, ẹ jẹ́ kí àwọn tí ń jìyà gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run, that is verse 19, fi ọkàn wọn lé e lọ́wọ́ pẹ̀lú ní rere ṣe bí ẹni pé fún ẹlẹ́dàá olóòótọ́. Amen. Tó bá ń jìyà nítorí ìrere tó wọ́n di sóòní nítorí ìrere dúró má bọ́hùn. Mo rántí ọjọ́ yẹn nígbà tí mo nígbà Ọlọ́run mo fẹ́ sìn, mo fẹ́ dúró tọ Ọlọ́run. Wọ́n bẹ̀rẹ̀ sí ní mi lára mo ṣe àdúró tọ Ọlọ́run. Ìgbà tó yá mo ní mo fẹ́ jẹ́ àwọn missionary, mo fẹ́ máa lọ wàásù rere káàkiri, mo lọ sí Minna inú bí àwọn yẹn. Ìgbà tí mo máa dé láì wọ́n ń láti gbé Bíbélì sórí ṣíà, wọ́n gbé ìgbésẹ̀ wọ́n gbé visa, wọ́n ní kí n mú visa, kí n ti bá ti mú visa báyìí kí n pa Bíbélì mi ẹ̀ tì báyìí pé wọ́n rán mi lọ sí ìlú òyìnbó máa lọ kàwé mi bẹ̀ pé bọ̀tí bá ti lè gbé Bíbélì báyìí wọ́n máa bu yẹ̀pẹ̀ lé mi lọ́wọ́ máa dì sóònù mi. Mo bá bẹ̀rẹ̀ mọ́lẹ̀ bá gbé Bíbélì náà bá fún mi nígbà tí olóyìí gbága mo bá balẹ̀ lórí iṣẹ́ ó kẹ́gbẹ́ Jésù ó ní ọmọ àlè ni ẹ lónìí láti sóònù ẹ náà bá sá lọ síwájú ìta náà bu yẹ̀pẹ̀ ilé náà gbélé mi lọ́wọ́ náà tì mí síta èmi àti Bíbélì wọ́n tì mí síta ní 11:40 òru náà tì mí síta pé ìwọ lónìí àdìsóònù ẹ wọ́n bá lọ sí second flat pé ẹ̀wọ̀ ẹ bá rí ẹnìkankan yín tó bá rí ọmọ yìí nínú ilé kì í ṣe ọmọ wa mọ́ ó lè ní ẹ̀fọ́ ọlọ́pàá gbé ẹ̀pá wọ́n sọ gbogbo ẹ̀. Ọjọ́ kejì ni wọ́n ránṣẹ́ sí ìyá mi ní Àkúrẹ́ pé ìwọ ló bí ọmọ ọ̀ràn, ìwọ ló wà dẹ̀ pọ́n, ìwọ ló ní kó lọ sọ́dọ̀ pásítọ̀, ìwọ ó ṣàṣọ onírúurú nǹkan. Amen. Bíbélì sọ fún wa wípé jẹ́ kí ẹni tí ó jìyà gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run ní ìran yìí fi ọkàn wọn lé e lọ́wọ́ yọ̀ǹda nítorí pé wà á ní ìṣẹ́gun níwájú bema seat wà á dẹ̀ lè gbèrè. Mi sọ pé mo ti débẹ̀ o, mi sọ pé ọwọ́ mi ti dá o, mo kàn fi yẹ ṣàpẹẹrẹ ni pé irú àwọn èèyàn bẹ́ẹ̀ wà inú ni bí ni nítorí ìrere.
mo gbé bíbélì mi mo jáde kò sí ẹni kankan ní gbogbo family mi tó padà rí mi until the day of my marriage, until the day of my wedding. Hallelujah. Ẹ̀gbọ́n mi gangan tí mo tẹ̀lé gan marriage mi kù 5 days ni mo tó sọ pé for your information mo ṣe wedding lọ́jọ́ márùn-ún òní ó ní kẹ́lẹ̀ ṣẹ̀wọ̀n tó tó bẹ̀ mo ní kò sí mi ní family náà ni àwọn ọmọ Ọlọ́run ní family mi. Hallelujah. Ṣé ẹ wá ní gbogbo àwọn tó ṣèdájọ́ mi lọ́jọ́ yẹn tó wọ́n lé mi sí àtòrí ìrere yẹn gbogbo pátá ló wá sí wedding mi, gbogbo pátá kódà gan mi ò mọ̀ wọ́n mi rí wọn inú ṣọ́ọ̀ṣì làwọn wà, ṣọ́ọ̀ṣì kó ìtakùn àwọn tó wà ń ta ló máa ń júwe gbogbo àwọn èèyàn tó wá. Ẹnu mi ó dé wedding wọ́n pé ṣọmọdé ló lé èrò tó lé ó dẹ̀ padà lọ sí ìgboro wọ́n ló lọ ra juice ó lọ ra gift wọ́n bẹ̀rẹ̀ sí ń pè fún gbogbo èèyàn. Hallelujah. Dúró inú níbí ni máa wá má jẹ́ kí ohunkóhun ó gbé lọ síwájú ìtẹ́ funfun, dúró síwájú ìtẹ́ Kristi nítorí pé ẹ̀jẹ̀ Jésù tó ń sọ̀rọ̀ ìbálàjà yóò sọ̀rọ̀ ìdáláre fún èmi àti ẹ̀yin níbẹ̀. Now níbi ibẹ̀ yẹ a máa ṣe ìdájọ́ àwọn oníkàlùkù agbèrè iṣẹ́ tó ti ṣe Bíbélì sọ pé a ó na àwọn kan lẹ́gba púpọ̀, a na àwọn ọmọ ọ̀dọ̀ kan lẹ́gba púpọ̀ nítorí pé àwọn ìgbẹ́ àbó ti gbọ́ tó yìí náà bá a ṣe kọ́ ọ̀rọ̀ náà tó yìí náà ṣé kò yẹ kó o ṣe ju èmi náà òun wà àgọ̀ dọ̀bálẹ̀ wọ́n fún lẹ́gba èrò ti ẹ̀ nìyẹn ṣé ìyá ọ̀sán ju kó lọ sínú náà rà pàdé. Hallelujah. Lórúkọ Jésù àríwọ̀lú náà rà pàdé. Níbẹ̀ iṣẹ́ àwọn kan máa jóná Bíbélì sọ fún wa bẹ́ẹ̀ 1 Corinthians chapter 3 ó ṣàlàyé fún wa pé iṣẹ́ àwọn kan máa jóná wípé àwọn iṣẹ́ oníkálukú wò lórí ìpìlẹ̀ ọjọ́ before the Bema seat of Christ yẹn ni. That 1 Corinthians chapter 10 talk about the Bema seat of Christ as well. 10. Hallelujah. Amen. So gbogbo wa ẹ̀yẹ ká wò pé kí ló fi ń mọ ó ní àti fi ìpìlẹ̀ lélẹ̀ kó oníkálukú kí èso tó fi ń mọlé ó ní àwọn kan fi koríko gbígbẹ ewé gbígbẹ igi gbígbẹ wọ́n fi ń mọ ilé tiwọn bẹ́ẹ̀ iná làwọn dẹ̀ fi dán iṣẹ́ oníkálukú wò ó ní àwọn kan wá fi bíríkì tó ti la iná kọjá tó ti gbó dáadáa wọ́n fi mọ ilé tiwọn àwọn kan fi wúrà tó ti la iná kọjá tó ti pass wọ́n fi mọ ilé tiwọn ó ní àwọn àfihàn náà dáṣẹ́ oníkálukú nígbà tó bá kó ṣe oníkálukú síná iṣẹ́ òun láwọn kọjọ́ náà ewé gbígbẹ ìṣẹ́pẹ́ igi gbogbo àjọ náà ṣe rí bíríkì ìtàfimọ́lé gan tó ti la iná kọjá gan ó ní iná tó lè dúró níwájú ẹ̀ tí iná lẹ́sà bá dáhùn lára bíríkì ó máa gbọ̀n bí irú báyìí ṣùgbọ́n ṣe rí gold kò sí náà bẹ́ẹ̀ ṣe ń dá sí la máa dán sí so ṣe iṣẹ́ wúrà mọ́ ṣiṣẹ́ iná sọ pé mi ò ní gbáyé ṣiṣẹ́ iná nígbà tí yẹn ṣẹlẹ̀ lọ aṣòdì sí Kristi wà láyé níbí mo fẹ́ sáré rọ̀ ṣe prógrámù yẹn àwọn nǹkan ìpelepele tó wà ní ìran kẹrin yẹn tí èmi àti yín ò fi gbúdọ̀ débẹ̀ now nígbà tí ẹ̀yìn ọdún keje ẹgbà keje nígbà tí wọ́n máa parí reward tó bá ti parí ìdájọ́ ní Bema City yẹn àwọn bẹ̀rẹ̀ reward Jésù àwa ṣe afún wa ní reward ẹni tá gba adé ògo ẹni tá gba adé ìyè ẹni tá gba omi ìyè ẹni tá gba orúkọ tuntun ẹni tá gba ọ̀pá ọ̀hún tá di ọ̀wọ́n ní tẹ́ḿpìlì Ọlọ́run ẹni tá faṣọ tuntun wọ̀ á fún wa ní oníkúlùkù ládé wúrà gbogbo ẹ̀ wọ́n ti bá wa sọ̀rọ̀ lórí adé méje tí wọ́n ń pín lọ́run amen àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀bùn mìíràn amen so now nígbà tí wọ́n bá ṣe ẹ̀bùn yẹn á wá jẹ oúnjẹ alẹ́ Olúwa the Lord Supper ìyá sì máa ṣẹlẹ̀ ní gbàtà ṣùgbọ́n ní sky pẹ̀lú ẹ̀yẹ the Lord Supper yẹ oúnjẹ ìkẹyìn ni ẹ nígbà tí Jésù lọ ó ní pé àti kẹrẹ Matthew 23:20 ó ní èyí yìí ni omi ara èyí ni ẹ̀jẹ̀ mi tí mo ta sílẹ̀ fún ìmúkúrò ẹ̀ṣẹ̀ aláyé amen it should be Matthew 26:26 or so èyí yìí ni ẹ̀jẹ̀ mi tí mo ta sílẹ̀ fún ìmúkúrò ẹ̀ṣẹ̀ aráyé ó ní kẹ́ ìgbà kẹ́ mú ní ìrántí mi ó tún bu àkàrà èyí yìí ni ẹran ara mi tí mo fi sílẹ̀ ó ní ẹ jẹ ó ní nítorí mi ò tún ní bá yín jẹ mọ́ títí di ọjọ́ náà ọjọ́ wo ló rí fà sí ọjọ́ the Last Supper nígbà tá a bá gba èrè ṣé wàá débẹ̀ àwa jẹun oye táwọn máa jẹ lọ́jọ́ yẹn àwa jẹun oúnjẹ ìyè tí ẹ̀mí tí ènìyàn kì í pè bí mọ́ láéláéláé hallelujah o ìyẹn lá máa ṣẹlẹ̀ nígbà yẹn ṣùgbọ́n nísàlẹ̀ níbí àwọn tí wọ́n ti gbọ́ nípa ìrere àti àwọn orílẹ̀-èdè Ísírẹ́lì bí wọ́n sọ pé remnant of Israel shall be saved the period of the Antichrist is mainly for the Israelites
to be tried. Now, àwọn ìyá máa sákiri ẹni táwọn iná máa jó wọn onírúurú wáyé ìdààmú kò ní lè jẹ ò ní lè mú ò ní lè rà àfi tó bá gba 666. Bẹ́ẹ̀ ni áńgẹ́lì dẹ̀ ń pariwo nínú ìwé Revelation ìpè ègbé ń bọ̀ o. Nígbà tí ègbé yẹn máa dé, ó ní ègbé ni fún gbogbo olùgbé ayé tó bá gba àmì ẹranko náà síwájú orí àbí ẹ̀yìn ọwọ́ wọn. Matthew 13. Hallelujah. Ìpè bẹ́ẹ̀ ni àkókò yẹn ń bọ̀ sí pé àwọn tó wà lólùgbé ayé nígbà tó jẹ́ olùgbé ayé nígbà yẹn wọn ò ní lè rà, wọn ò ní lè tà, wọn ò ní lè jẹ, bó lóyún bó wà lọ́sibítù tó o bá ti láàmì ẹranko wọn 666 wọn ò ní treat ẹni yẹn. So all these things are coming. Ìran kẹrin kì í ṣe ìran tó wà fún èmi àtẹ̀yìn, a ò ní dé bẹ̀. Ìran kẹrin èmi àtẹ̀yìn a ó ti wà lọ́dọ̀ Jésù. Going to church ó ju ká lọ jó ká lọ tàtà ìdíreke, a gbọ́dọ̀ mọ kí ni tá a gbà gan. Why are you a Christian? Are you in church because you want to do fashion? Are you in church because you want to belong to people that will say àwa la ní big church yẹn? No. Ó ju bẹ́ẹ̀ lọ ronú níkẹyìn. Mo láì kọrin kan ó ní irú ikú wo ló kú o, àrùn wo ló lè ṣe ni, oorun wo ló sùn o, gbẹ̀yìn nínú ayé yìí. Mi ìmọ̀ ẹni tó kọrin yẹn but mo láì kọrin yẹn. Ó tún yá ní ìwọ bàbá olówó rántí pé ayé yìí ò máa ń dá nǹkan kan, ó máa lẹ̀ tó máa mọ́ ọ̀la, a ó béèrè ẹ̀mí rẹ lọ́wọ́ rẹ, ó mọ orun tó máa sùn láà, ó mọ àìsàn tó lè ṣèyàn, ó mọ irúkú tó lè kú. Torí náà don't go to church for going sick. Be identified with Christ. Ní ìgbà yẹn tí òpin gbogbo yẹn wá pé àwọn tó bọ́ sí the next thing, the next agenda in this calendar. And what is that? Megiddo. Armageddon. Megiddo or Armageddon War. Ìyàwó ṣẹlẹ̀. Several years ago, I think in 1991, Europe kan ó invent weapon kan. The fastest, the weapon that can release bullets that can travel far than any weapon on earth. And ó dẹ̀ gbé ó project it to the sky. Wọ́n bẹ̀rẹ̀ lọ́wọ́ pé why? Ó lóun ṣe weapon yẹn torí pé òun retí ìgbà tí wọ́n ní Jésù tó ń bọ̀ yẹn kó dé, pé ṣùgbọ́n ní pé Jésù ń bọ̀ ní awakọ̀ àwọn èèyàn fẹ́ lọ. Pé tí Jésù bá ti yọ láwọ̀ sọ́nà báyìí, wọ́n á kàn yìnbọn yẹn lulu pàà, wọ́n á kàn blast ẹ̀ sí inú òfurufú. Ọ̀nà parí nìyẹn, ọ̀nà ṣéǹgì Bible nìyẹn. Hallelujah. Look at the preparation of people. Títí ẹ̀ gbogbo nǹkan tó ìwé tó lọ kà láyé ìmọ̀ ti ẹ̀ ni pé ó ń wá ìbọn tá a fi pa Jésù lọ́jọ́ tó bá dé tó padà wá láwọ̀ sọ́nà. Bẹ́ẹ̀ Bíbélì sọ wípé nígbà tó bá dé power will surrender níwájú ẹ̀. There will be failure. Òṣùpá yóò ṣókù. Òòrùn yóò ṣókù. Òṣùpá yóò di ẹ̀jẹ̀. It's talking about power failure. Bí gbẹ̀yìn bá tún dó pán gbogbo ohun tó ní power ó máa cease. Everything that has power will cease. That is one of the reasons why some people say on that day pilot plane máa jábọ́, mọ́tò máa lose control because power will cease. Kò sí gbàgbára ṣe tó power will cease. That moment iná ìjọba máa kú. Ṣé ẹni tí gbà tó kú tí Jésù tó give up the ghost lórí àgbélébùú kí ló ṣẹlẹ̀? Momentary failure of all things that has power. Gbogbo agbára tí a rí àti ìta kò rí wọ́n ṣíwọ́ ẹṣẹ́. The same thing will happen when he comes back. So nígbà tí gbogbo ayé akóra wọn tó papọ̀, hallelujah, àná fẹ́ gẹ́kálọ́ bá jẹ́ ní jẹ́ kó wá. Àwọn Israeli àti máa kégbe fún Messiah àti wọn. They believe in Messiah. Jesus came now as a savior, not their Messiah. But Jesus will come for the Israel as their Messiah. That is the purpose of his coming at Armageddon. And Olúwa ń bọ̀ in Revelation chapter 17 verse 14. Olúwa ń bọ̀ àti òun àti ẹgbẹ̀ẹ́gbàrún àwọn ènìyàn mímọ́ pẹ̀lú rẹ̀. Hallelujah. Àwọn wo ni ẹ? Àwọn tí ó ti qualify ní before the Bema seat. Now they will now come back
and gbogbo àwọn tó ti múra yẹn pé attack at that time the whole world aṣọ the secret àti wọ́n ti ní ìjọba kan that ìjọba will come from the another religion not from Christianity, and that ìjọba will hate Christianity with passion, will hate anything that carry Christ's name. The first agenda is pé I will move the whole world against the nation of Israel. Gbogbo wọn wá ṣí kó àwọn ọmọ ogun jọ wípé wọn wá máṣì lọ sí Jerusalem, wọn fẹ́ lọ sọ di ewu, wọn fẹ́ pa Israel wọn pátápátá pé kò ní sí nǹkan tó ń jẹ́ Israel mọ́ lábẹ́ ọ̀run. By that time tó gún yẹn bá ti wá yí Israel káyẹ ni Messiah wọn máa dé, Jesus and the saints, òun àtàwọn ènìyàn mímọ́ pẹ̀lú ẹ̀. Ṣé gbogbo weapon wọn yẹ kí n lè sọ only a blast out of his nostril. Ó tán ó ní gbogbo wọn á dẹ̀ sun orin ikú, àgbà èémí inú gbogbo wọn pátápátá. It's going to be a war fought with no weapon. Who can battle with the Lord? Nobody. Hallelujah. Kéde tí yàrá ṣẹlẹ̀, then the next agenda, millennia, that is the pre-millennial. The first agenda, the next agenda ni pé the arrest of Satan. Wọ́n á gbé Sátánì báyìí, wọ́n wá ṣí ọ̀gbun Matthew Revelation 21 àbí. Wọ́n wá ṣí ọ̀gbun, wọ́n wá sọ sí ìlú bẹ́ẹ̀, wọ́n wá dé pa. For how many years? How many years? Ó yẹ sọ̀rọ̀. 1,000 years. Ìyẹn ni wọ́n pè ní ìjọba ẹgbẹ̀rún ọdún. A millennial reign of Christ. Ìyẹn là ń pè ní wonderful world tomorrow. Perfect utopia. Ẹ kí n sọ àṣírí kan fún yín. Ọjọ́ mélòó lọ́nà dáhùn àti ayé? Ọjọ́ mélòó ló fi ṣe sinmi? Ọjọ́ kan. Ọjọ́ kọ̀ọ̀kan níwájú Ọlọ́run ó dúró fún kẹ́ni? 1,000 ẹgbẹ̀rún. Ìjọba ẹgbẹ̀rún. Now, ayé yìí ti pé ìjọba ẹgbẹ̀rún lọ́nà mẹ́fà now currently níbẹ̀ ní ìjìnlẹ̀ Ọlọ́run tó máa parí the third generation. Now Ọlọ́run fi ènìyàn ní ìjọba láti ṣàkóso ara wọn fún ọjọ́ mẹ́fà. Ènìyàn fi ìjọba wọn fún Sátánì àti ènìyàn wájọ ń ṣàkóso ayé nínú ipá àti agbára ní ọjọ́ mẹ́fà. Ní ọjọ́ keje Jésù àwa fi hàn fún gbogbo ènìyàn bí a ti ń ṣe ìjọba tí ó ní àlàáfíà. Lábẹ́ ìjọba ènìyàn ara ni ayé àbí kò ní ayé? Lábẹ́ ìjọba Sátánì ara ni ènìyàn àbí ara ò ní ènìyàn? Ní abẹ́ ìjọba Kristi ọjọ́ keje yẹn àwa fi hàn wípé kò ní sí ikú. Ikú àwa wà ní temporary suspension for those 1,000 years among the brethren. Ìgbẹ̀yìn náà wá pín oníkálukú gẹ́gẹ́ bí èrè tó ti pín fún wa ní Bema City. Irú fèsì yìí báyìí wọ́n lè ní pé ok torí kò gbà mí gbọ́ sinmi dáadáa ó fi obìnrin bára ẹ̀gẹ́ nígbà tó wà láyé lọ máa ṣe president America ló máa tú gbogbo ohun tó ti bàjẹ́ ń bẹ̀ tó ti bàjẹ́ ló máa tú ṣe. Irú bàbá ìpẹ́rẹ́ wọ́n lè mú kan sọ sí Canada amen lọ máa ṣe president wọn lọ máa túbẹ̀ ṣe lọ máa ṣe. When you are with God you walk. Kò sáàyè fún ọ̀lẹ amen. Either on earth or in heaven, there is no room for a lazy man. A lazy person cannot be a Christian. Christianity is industrious, hard work is involved. Amen. So, gbogbo yẹn a máa lọ. Nígbà tó bá ti mú kúrò yẹn, kò wá sí pé ṣé o pé èṣù ló wà tó ń tọ̀ yẹn jẹ́ pé òbí mọ̀ mi yẹn ṣe gbogbo fi gígùn lẹ́gbẹ̀ẹ́. A ti mú èṣù yẹn kúrò. Kò ní sí yẹn mọ́. So, ayáwá ọ̀la làáfíà for 1,000 years. Àwọn olùgbé ayé ìgbà yẹn wọ́n sì máa wà láyé. Jẹ́ pé gbogbo wọn kọ́ ló lọ sí gbogbo àwọn ìjọba ológun wọn ló lọ àwọn tí ò ṣínà ogun tó wà láyé wọ́n á sì wà láyé. Àwọn ayé á wà bó ṣe wà but peace will reign and there will be recreation tí èmi àtẹ̀yìn la máa lo àwọn àyànfẹ́. Àwọn ọmọdé wọ́n bẹ̀rẹ̀ sí ṣe tiwọn. Now after 1,000 years wọ́n máa tó release èṣù because kò tí ì ṣe ìdájọ́ ayé. Ọlọ́run kan fẹ́ fi hàn yín ni wípé this is how to govern yourself. Bí ó ti yẹ kí ènìyàn máa ṣe ìjọba lílé yìí ohun tí Jésù kan fẹ́ fi hàn wá fún 1,000 years nìyẹn. Ọjọ́ kan péré dẹ̀ nìyẹn. Now
wọ́n bá ti wá release èṣù àwa lọ ṣẹ́rí láàárín àwọn tó sì wà láyé yẹn a sì máa bá wọn sọ̀rọ̀ wọ́n náà jẹ́ wá tètè wá Jésù báyìí àwọn gan wà convince pé ìjọba Jésù ta ṣùgbọ́n àwọn kan sì wà tí pé ọmọ ẹgbẹ́ òrìṣà láàmú ṣe gbé ṣẹ́rí ìgbà tó bá ti wá release èṣù yẹn àtún release gbogbo àwọn tó ṣe hyperlate àwọn tó gba ẹ̀mí inú wọn yẹn wọ́n kàn wọ́n hyperlate wọn ni àtún release wọn. Bíbélì ní èṣù ó ní mo sì rí èṣù ó ní mo ní ọ̀pọ̀lọpọ̀ pé ènìyàn wọn kóra ọjọ́ papọ̀ bí orílẹ̀-èdè àgbáyé gan-an pọ̀rọ̀ bí èṣù. Èṣù á wá lọ kó gbogbo àgbáyé pátá àwa kó wọn jọ wọ́n wá gádà fún kinní kan tí wọ́n ń pè ní last world war. Àwọn kan depict ẹ̀ láti mí ní ogun Gógù àti ogun Mágógù. Ogun Gógù àti ogun Mágógù. Hallelujah. Gógù àti Mágógù. Báyìí gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣe Gógù ẹ̀yin tá a máa lọ sí Google kí lè wá lórí Google tẹ́lẹ̀ kò sí every day gbogbo nǹkan nípa ti everybody láyé náà ti register and capture as long as you key your name and press that key ṣọlá wọn tó fi tẹ fóònù yìí wọn register ẹ kíní kan wà tó pè ní keystroke kí ni wọ́n pè sensor ni ó wà ní gbogbo fóònù ó wà ní gbogbo laptop bó ṣe ń tẹ fóònù rẹ lójoojúmọ́ pẹ́pẹ́pẹ́ ó ń rí ìdí ìkàwé ẹ ó dẹ̀ ń tẹ̀l ó ní agbára láti pick messages tó wà ní blog rẹ ó ń register gbogbo mind ẹ ó dẹ̀ register gbogbo tó wà ní brain ẹ pátápátá so wọ́n generate ẹ that is one of the reasons tí ẹ fi rí gbogbo information lórí Google. So the last word is going to be Gog and Magog. Hallelujah. Hallelujah. Now, nígbà yẹn ni òpin yóò dé. Because when they gather together against the Lord ẹni tó lẹ̀mí inú yóò ṣe kí ni yóò gbà á. Amen. Now, ó ní ìgbàtà wá dé Revelation 21 mo rí ọ̀run tuntun kan that's verse 1 àti ayé tuntun kan nítorí pé ọ̀run ti ìṣáájú àti ayé ìṣáájú ti kọjá lọ òkun kò sì sí mọ́. Mo sì rí ìlú mímọ́ ni Jerusalem tuntun ti ọ̀run sọ̀kalẹ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run wá tí a múra sílẹ̀ bí ìyàwó tí a ṣe lọ́ṣọ̀ọ́ fún ọkọ rẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Amen. Now the word then kí ni a wá ṣe 1 Peter chapter is it 2? Let me see. 1 Peter 2. Peter lò ní ọ̀sẹ̀ tó kọjá èyí tẹ́ wá ṣe rántí. 1 Peter chapter 2 from verse 9. Is it 9? Sorry, not that. 2 Peter rather chapter 2 from verse 9. Olúwa fi sùúrù fún àwọn èèyàn kan lè ṣe kí ni o kí wọ́n lè wá sí ìrònúpìwàdà. 2 Peter chapter 3 verse 9. Olúwa kò fi ìlérí rẹ̀ jáfara bí àwọn ẹlòmíràn tí ń ka sí ìjáfara ṣùgbọ́n ó mú sùúrù fún yín nítorí kò fẹ́ kí ẹnikẹ́ni kí ó ṣègbé bí kò ṣe kí gbogbo ènìyàn kó wá sí ìrònúpìwàdà. Then ó wá sọ pé ṣùgbọ́n ọjọ́ Olúwa ń bọ̀ bí olè ní òòrùn nínú èyí tí àwọn ọ̀run yóò kọjá ti àwọn àti ariwo ńlá àti àwọn ìmọ́lẹ̀ ojú ọ̀run yóò sì ti inú ooru gbígbóná gidigidi ní yíyọ ayé yìí àti àwọn iṣẹ́ tí ó wà nínú rẹ̀ yóò sì jóná lúlú. When they gather and they blast from the breath of God, that will end the world and bring in a new world. It's just like a program. It's not like bí àwọn tàṣí wọnú fíìmù tí wọ́n á pa gbogbo ayé inú yẹn. It's just like a program. Delete the old, activate the new. And Bíbélì sọ pé àti ọ̀run ni tuntun ti máa sọ̀kalẹ̀. Both the new heaven, new earth, new Jerusalem. God help us in Jesus' name. And after the end of the 4th generation, eradication of the present earth and heaven, then we move to the creation of a new earth and heaven, according to that in Revelation 21. And after that, the next program is destruction of the last enemy. Who is the last enemy? Oh, yeah, Damlo, in 13, ta ni ọ̀tá ìkẹyìn tí a ó parun gẹ́gẹ́ bí ètò Ọlọ́run fún ayé? Ikú. Ẹ pàtẹ́wọ́ fúnra yín ẹ̀yin tẹ́ ẹ mọ̀ yẹ.
ikú ni ọ̀tá ìkẹyìn tí a ó parun gẹ́gẹ́ bí ètò Ọlọ́run fún ayé. Hallelujah o. Tó bá délé kó lọ wo Kọ́ríńtì kìíní orí 15 wàá rí níbẹ̀. Mi ní sọ bá sì yẹ fún ẹ̀wọ̀n Friday kó lọ wàá rí níbẹ̀. Amen. Then after the destruction of the last enemy and the wiping away of tears, ní gbogbo àwọn tó make ẹ̀ délé at the end, a ó nu omijé ojú wọn nù. A ó kíra wa, a ó yọ̀ mọ́ra wa torí a máa recognize ara wa. Then a wá bọ́ sí ìran karùn-ún. So a long journey ṣì wà láàrin ìran tí a wà yìí dáadé àti ìran karùn-ún. Torí ìran kẹrin ṣì wà. Lórí ìran kẹrin yẹn ni Bíbélì sọ pé a ó ti tú gbogbo ìbínú, gbogbo ìdájọ́ Ọlọ́run sórí ayé. Tẹ́bá wo ìwé ìfihàn ó fi hàn gbogbo ọ̀nà tọ́lọ́run máa fi da ìbínú ẹ̀ sórí ayé. Aago ìbínú, sùfúrù, iná, onírúurú nǹkan báwọn yẹn. Amen. Lórúkọ Jésù, èmi àti yín, a ò ní dúró de ìpọ́njú ìran kẹrin. A ò dẹ̀ ní jí ẹ̀ṣà mi. Mo ní a ò ní dúró de ìpọ́njú ìran kẹrin. In the mighty name of Jesus. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Now, a wá bọ́ sí ìran karùn-ún. Ní ìran karùn-ún yẹn ni ohun tó wà ní ìran karùn-ún kò tiẹ̀ pọ̀. Ohun tó pọ̀ kò pọ̀ púpọ̀. Ṣùgbọ́n kò lópin. Ìran karùn-ún ni ò lópin. Ìran karùn-ún lélẹ̀ tẹ̀wé. Ṣé ẹ rí pé ìran kẹrin kò tó ìran kejì àti ìran kẹta? Ìran karùn-ún lélẹ̀. Ó yàtọ̀ sí gbogbo wọn pátápátá. Ó jìnnà sí wọn. Wọn ìgbàlajọ ayérayé ni wọ́n ń pè. Eternity. Nígbà tí ìran karùn-ún bá ti máa bẹ̀rẹ̀ kí láṣẹ ni pé Jésù Olúwa á wá sọ̀rẹ́ndà ìjọba fún bàbá ẹ̀. Ó wà ní 1 Corinthians chapter 15 yẹn náà. Ní tá ti ń kà yẹn. Amen. Mo fẹ́ kí gbogbo yín kẹ́ kà tẹ́ bá délé o. Kẹ́ kẹ́ farabalẹ̀ kẹ́ ká ẹ̀rí gbogbo ẹ̀ ń bẹ̀. Gbogbo tó bá ti kọ yín máa sọ bí tó wà ní Bible fún yín. Jésù máa hand over ìjọba fún Ọlọ́run. Wípé bàbá iṣẹ́ tó rán mi lọ ṣe láti kéde ìràpadà àti ìmúpadàbọ̀ àwọn ènìyàn wá sílé láti tún ìbáṣepọ̀ ènìyàn àti Ọlọ́run ṣe mo ti ṣe o. Àwọn tó kó fún mi rèé, àwọn ni mo kó wá yìí o. A wá yọ̀ǹda ìjọba fún Ọlọ́run. Ọlọ́run ni orí ní ìran ènìyàn. Amen. Ọlọ́run bàbá dẹ̀ ni ó máa jẹ́ Ọlọ́run títí láé. That Jehovah God. He's only one God. Ó kàn rán Jésù ni. Now, nígbà tí Jésù bá ti wá ń do ìbáwọn gbogbo fún Ọlọ́run tó submit leadership and authority to Jesus, that is the beginning of eternity. Tí wọ́n pè ní ayérayé. Ṣé wà débẹ̀? Wà débẹ̀? All right. Let my brother and my sister, let's stop here for tonight. A ṣì wà lórí ìran kẹrin yẹn. Bá mi fún àwọn brother tó ṣẹ̀ṣẹ̀ dé yẹ kí wọ́n wo kíní yẹn. Bí prógámù Ọlọ́run fún ayé bó ṣe rí láti ìjọ dé ìran òpin ayé, which is the beginning of eternity, bó ṣe rí nìyẹn. Olúwa yóò ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Now, tó bá di ní ọjọ́ mìíràn a ó tẹ̀síwájú ní àwọn nǹkan tí yóò ṣẹlẹ̀ nínú rẹ̀ kẹrin yìí. Torí a lọ wo àwọn irinṣẹ́ àbàmì tí yóò gbòde ní ìran kẹrin. Amen. Irinṣẹ́ àbàmì onírúurú nǹkan tí yóò gbòde nínú ìran ìkẹrin a máa wòye ní ọjọ́ mìíràn. So tẹ bá dédé gbọ́ pé obìnrin kan nísàlẹ̀ odò ó mọ̀ bí ọmọ yẹn ó lórí ewúrẹ́, ó ní ẹsẹ̀ ara eku, ó tún wá ní ojú ìmọ̀dò. Ẹ má bẹ̀rù, ó ń bọ̀, ó tún wà ní àsọtẹ́lẹ̀ bẹ́ẹ̀. Nígbà tí ènìyàn bá ń bí ajá, tí ewúrẹ́ ìgbàrá odò tó ń bí ènìyàn, ó ti wà ní àkọsílẹ̀ bẹ́ẹ̀. Àwọn irinṣẹ́ àbàmì téèyàn tí ń bí bèbí tán bí ṣú tán bí òkúta bẹ́ẹ̀ ni ó ti wà. Ọjọ́ ní tí morobìnrin kan ní làwẹ̀ wọ́n ti di oyún mọ́ nínú for 25 years. Bẹ́ẹ̀ ni kò ẹ̀ ṣe yọ síbẹ̀. Ó ti kò síbi tó ti lọ. Wọ́n á lọ ṣe ìsọjí ní wọ́sẹ̀m nọ́bá rúgbó ẹ̀dẹ́. Ó ṣe ẹgbà mi ẹ lè tú mi sílẹ̀ báyìí, mo ti fẹ́ kú. Bó ṣe ń bá lọ láti jọ ilé, bó ṣe ń bá lọ ilé. Hallelujah. Mo wá ní pé kí ló wà ń kú ẹ? Ó ná ọmọ ni. Báwo ló ṣe mọ̀ pọ̀ ọmọ ni?
ó lóun fúnra lòun lóyún onígbàwo 25 years ago. Kí ló dé tó bí? Ó ní babaláwo lọ́kọ òun, gbọ́ ọkọ òun dẹ̀ bá ń de oyún pé kó yún má jábọ́, ṣùgbọ́n kó tó dọ̀gọ́ta bí babaláwo kú. Ó ní babaláwo ẹ̀dẹ̀ gbóná tó fi pé wọ́n bẹ̀rù ẹ̀ ńláwẹ̀, kò sẹ́ni tó nu ẹ̀rọ ohun tó bá ti dè, kò sẹ́ni tó mẹ́rọ ẹ̀. Ó dẹ̀ de oyún mọ́yàwó ẹ̀ nú kò sọ ẹ̀rọ, ikú dẹ̀ mú lọ sáyọ ọjọ́ ìbí 25 years after. Mo ní ìyá, mo ní wàá bí lónìí, ó nínú wàá dùn. Mo ní àwọn náà ti wọ́n ló wà ń bí, wọ́n ní àǹtí pupa, ẹmọ́ àǹtí pupa wá, ó yẹ bá mi kẹ́rù mission room tó wà mẹ́ ìyáde, ẹ bọ́ síbẹ̀. Hallelujah, má gbàdúrà fún, ó yẹ má gbí. Hallelujah, ohun tó bí kéèjọ ìyànwó èṣe ìyànwó kí ní rúgùdù báyìí, lórí, lẹ́sẹ̀, lójú, mímú, ṣùgbọ́n wú mí. Ó ti jó gúrú. Mo ti rí àwọn ìṣẹ̀lẹ̀ abàmì nínú iṣẹ́ ìránṣẹ́ tí mi ò ní parọ́ fún ẹ, tí mo rí tí ẹlẹ́rìí dẹ́wà, torí níbi tí bá ti iṣẹ́ ìránṣẹ́ mi ìdánìkan wà mẹ́. Ó bí. So ní ìran kẹrin yìí àwọn ìròyìn abàmì wà tá ó gbọ́ pé àgùntàn bí ènìyàn bí màlúù. Ní Germany ní last year, ọmọ Germany kan ó bí ajá 6. Ajá yẹn ní orí ènìyàn, ó ní gbogbo àwọ̀ ajá, ó dẹ̀ ní ọwọ́ àtẹsẹ̀ ènìyàn, ó ní ìrù ajá, gbogbo kọ́lọ̀ ara ẹ̀ kọ́lọ̀ ajá yá. Wọ́n bá pé bóò lóye ṣe, ó ní ajá ilé wọn lòun fẹ́, ó nígbà tí boyfriend ń kàn sílẹ̀ ló bá lọ bá ajá ilé wọn pé ó ti ń gbénú ilé, ó ti pẹ́ náà, jẹ́ káwa méjèèjì fẹ́ra wa. Wọ́n bá ṣe marriage pẹ̀lú ẹ̀, ìwọ̀n àtàjá bá bẹ̀rẹ̀ láṣepọ̀, ajá bá fún lóyún, ló bá bímọ fájá. Irú àwọn ìṣẹ̀lẹ̀ abàmì bẹ́ẹ̀ àti àwọn lára àwọn ìṣẹ̀lẹ̀ abàmì wọ̀nyẹn, irinṣẹ́ tó ń bọ̀ tán máa lò nígbà táwọn bá ti lọ tán, tí àwọn aṣòdì kìí sì máa lò tẹ́lẹ̀ pé àwọn alákó irinṣẹ́ dáadáa máa discipline àwọn tó bá ti mí sí ìgbàsókè àwọn nìyẹn. Ìdí nìyẹn tí èmi àti yín gbọ́dọ̀ lọ báyìí sọ pé màá délé, màá dúró sí ìbàkó tó di wípé ẹ̀kọ́ náà dojúrú mọ́ àwọn kan lára wa. Ó ti dá báyẹn. Ìbéèrè kan tàbí méjì ká tó lọ gbàdúrà. Yes. Oúnjẹ tí kò lè jẹ́ kí ebi pa wá mọ́. Ẹ ti sọ fún mi wípé tá bá ti dé ọ̀run pé oúnjẹ tá bá fẹ́ ó máa fún wa. Ìgbà tó ṣe pé wọ́n ní jẹun, ṣé wọ́n kì í jẹun lọ́run náà ni? Ẹ gbọ́, ṣé wọ́n ń jẹun lọ́run àbí wọn kì í jẹun lọ́run? Hallelujah. Màmá ní oúnjẹ ìyè ó yàtọ̀ sí oúnjẹ ẹ̀bà. Ṣé ó ti rẹ́ni tó ń kú tó ń fẹ́ tán sọ pé ó máa kú lọ́la o, tí wọ́n sáré sọ pé ẹ̀lọ́fọ́ lẹ́bà tó bá ti jẹ̀bà kò ní kú mọ́? Ṣé ẹ̀bà máa mú ikú kúrò lórí èèyàn? Ẹ sọ̀rọ̀ rárá. Oúnjẹ ayé yìí ikú ló wà nú ẹ. Oúnjẹ tí Jésù ń fún ni oúnjẹ ìyè ni. Now let me answer your question. Wọ́n jẹun lọ́run? Yes, Bíbélì sọ bẹ́ẹ̀. Oúnjẹ alẹ́ Olúwa ni Jésù sọ pé òun òkun bá wọn jẹ mọ́ láyé títí di ọjọ́ náà, pé àwọn tó pàdé dáa tó jọ jẹ́. Now èyàn náà pè ní the last supper tí ó ṣe pẹ̀lú àwọn èèyàn. Now ìgbà tá bá máa dé Bema Seat ní òkè, a tún máa jọ oúnjẹ alẹ́ Olúwa yẹn pẹ̀lú Jésù. Gbogbo wa oúnjẹ káàbọ̀ ni ẹ̀gbórí délé. Amen. Ṣé wá nígbà tá bá wá dé ayérayé, Bíbélì wá sọ fún wa ní chapter 22 wípé omi kan wà ń bẹ láàrin ìloro ayérayé. Ó ní omi yẹn mọ́ gara, dẹ̀ pé igi kan wà ń bẹ tó máa ń so èso 12, èso kan lóṣù kan fún 12 ní ọdún. Ó ní èso yẹn wà fún mímú gbogbo orílẹ̀-èdè lára dá. Ebi ò lè pa ẹ́, ò lè jẹ tán. Èso kan fún gbogbo orílẹ̀-èdè lóṣù kan, ebi olówó afẹ́ pa ẹ́ tó wà fẹ́ ló fẹ́lẹ̀ jẹ́. Eyín tó bá ṣe yìn Ọlọ́run a máa yó, ògùn Ọlọ́run máa ń kún ní òyàn. Amen. Èso yẹn wà fún mímú orílẹ̀-èdè lára dá. Ó máa ní ìgbà tí wọ́n á pín fún gbogbo orílẹ̀-èdè. Just like bí Jésù ṣe mú ìṣù àkàrà kan àti ẹja wẹ́wẹ́
5 iṣẹ́ àkàrà mélòó ṣe 2 àbí àti ẹja wẹ́wẹ́ 5 tó dẹ̀ fi bọ́ well over 5,000 ènìyàn tó dẹ̀ tún kó apẹ̀rẹ̀ 12 basket representing 12 tribe of Israel. Ìyẹn ni pé ó bọ́ wọn nínú àìtó ó dẹ̀ tún ṣẹ́kù ohun tó lè bọ́ gbogbo ẹ̀yà Israeli gbogbo orílẹ̀-èdè. Hallelujah. So that is the difference, sir. So you are buying any other question before we go? Yes, sir. Praise the Lord. Hallelujah. Ní ẹgbẹ̀rún ọdún tí Jésù Kristi á fi wá yẹn, tá a fi wá kọ̀ kí Sátánì tuntun padà wá yẹn láfta ogun Mẹ́gídò ni tí Jésù Kristi wá rìwọ́ọ̀dù àwọn èèyàn láti tó ṣàpadà wá láti wá tú ìjọba ṣe yẹn. Ṣé mọ̀ àwa tó ti rí ìgbàsókè yẹn a máa tẹ̀lé wá ń gbà yẹn. Tó dẹ̀ jẹ́ pé according to bí oníkálukú ṣe sa ipá ẹ̀ láti sin Ọlọ́run tó yẹ pé òun la fi wá rìwọ́ọ̀dù wa ní ayé yìí tó jẹ́ pé ẹlòmíì á jẹ́ prime minister ẹlòmíì á jẹ́ governor ẹlòmíì á jẹ́ ilé káàkiri àgbálá ayé. Náà nǹkan tí mo fẹ́ béèrè ni pé ṣé marriage náà ṣì wà ń gbà yẹn àbí oníkálukú iye àwọn tó ti wà yẹn náà ni a máa. Hallelujah o. Ní ìjọba ẹgbẹ̀rún ọdún ayé yìí ni a ti máa lò ohun gbogbo á sì wà bó ti wà ṣùgbọ́n ẹ̀yà méjì ló máa wà láyé nígbà yẹn àwọn ọmọ ẹ̀mí àti àwọn ọmọ ti ara kò sí marriage fún àwọn ọmọ ẹ̀mí mọ́ torí wọ́n ti ní ara àjíǹde. It's like immortals living among the mortals. Now wọ́n ti di ọmọ àjíǹde bíbélì rẹ̀ sọ fún wa pé ní àjíǹde a kì í fa ọmọ fún ọkọ a dẹ̀ kì í gbéni níyàwó so kò ní sí ìgbéyàwó mọ́ láàrin àwọn ọmọ àjíǹde àwọn ọmọ tó ti bá Jésù lọ. Praise the Lord. Yes. Nígbà tí prógámù yẹn bá ti wá parí pátápátá gbogbo àwa wọnú ayérayé àwọn kan máa wà láyé àwọn kan máa wà lọ́run but at that time ayé eléyìí á ti kúrò wọn á ti kà kúrò bẹ́ẹ̀ ní ká aṣọ ọ̀run táwọn yìí á ti kà kúrò bẹ́ẹ̀ ní ká aṣọ á ti wá sọ ọ̀run tuntun àti ayé tuntun tá a kà ní Revelation 21 yẹn á wá sọ kalẹ̀ ibẹ̀ lẹ́yìn gbogbo á máa wà níbi tó bá wù ẹ́ ló lè dúró sí o lè yarí pé ìpẹ́rẹ́ yẹ mo láìkẹ́ gidigidi ibẹ̀ mo fẹ́ lọ dúró sí wọ́n wá fún ẹ ní ìpẹ́rẹ́ ṣùgbọ́n wàá wá sọ ìpẹ́rẹ́ di paradise wọ́n wá fún ẹ ní irinṣẹ́ àwọn fúláwà àwọn tó wà máa gbìn wọ́n wẹ̀ o lè ṣe kó omi máa ti tinú ìsàlẹ̀ máa ṣàn lówó kí ṣòróróró o lè ṣe kí iná máa nǹkan tó bá wù ẹ́ wọ́n á kó ìràwọ̀ fún ẹ ibi tó bá wù ẹ́ kó fi decorate níbẹ̀ ẹ̀ ti yẹ báyẹn iṣẹ́ tá a máa ṣe láyéráyé nìyẹn a máa decorate a dẹ̀ máa yin Olúwa. Yes. There will be new earth and new world. If there's new earth, that we people will stay. Not there will be peace. Peace will be reigning that time. But we said that there are some people that will come again. That God will give them that breath again, that they'll be alive. When he said that Satan will come back again. But when there's new earth, how will Satan now come back to the new earth? No, there will not be new earth that time. Oh yeah, listen to Otimiswe up. Ní ìjọba ẹgbẹ̀rún ọdún, immediately after the rapture and the reward in the sky and the end of the Antichrist regime, there will be a millennial reign. Ìjọba ẹgbẹ̀rún ọdún, ìyẹn ni wonderful world, perfect world. Sí ìjọba yóò tá tó máa mú èṣù so. Ìgbà tá bá ti wá lẹ́yìn 1000 years yẹ, náà ṣe wá tú èṣù sílẹ̀. Ìgbà lẹ́nu short while tó máa fi tú èṣù sílẹ̀ ibi tí èṣù bá ti wá èṣù máa ń lọ́mọ̀. So nǹkan àwọn èèyàn fẹ́ràn ẹ̀tàn. So láàrin kékeré tó máa fi tú yẹ àtàrí lọ kó gádà gbogbo àwọn èèyàn pé ẹ̀yà mẹ́bọ̀ ẹ̀yà ká lọ gba ìjọba lọ́wọ́ Jésù. Ó ti ẹyẹ báyẹn ìgbà yẹn ni ayé yìí ó parí tí wọ́n ka ayé. Mo ti sọ ìkàlẹ̀ yẹn fún wa what earth and heaven stand for. The language heaven stand for higher authority. The earth stand for lower authority. Gbogbo ẹ̀ láwọ̀ amúkúrò. Those programs will be removed. So láti lè establish a kingdom of God. Then at that time
kí ni máa tẹ̀lé white throne judgment, ìdájọ́ níwájú ìtẹ́ funfun. Ní Revelation orí 15 nìyẹn wà, Revelation orí 15 nìyẹn wà. Bàtà tó wá máa fi dé verse 11 ó ti bẹ̀rẹ̀ sí sọ fún wa wípé a ṣí àwọn ìwé ìdájọ́ sílẹ̀, a ṣí àwọn ìwé mìíràn, a sì ṣe ìdájọ́ àwọn ènìyàn. Ó ní níwájú ibẹ̀ ni mo rí gbogbo ìwé ènìyàn òkú tó ti kú láti ìbẹ̀rẹ̀ ayé wá, àti èwe àti àgbà àtọmọdé, gbogbo wọn náà jíǹde, wọn wá síwájú ìtẹ́ ìdájọ́ funfun, wọn wá gba ìdájọ́. A dẹ̀ ṣe ìwé ìdájọ́, a ṣe ìdájọ́ wọn láti inú ìwé ohun tí a kọ. So ó ní a ó sì wọ́ èṣù àti àwọn áńgẹ́lì rẹ̀ sínú iná. Verse 15 ó wá sọ pé nínú ìwé mìíràn tá a ṣí sílẹ̀ tí ń ṣe ìwé ọ̀dọ́ àgùntàn, ẹnikẹ́ni tí a kò bá sì rí orúkọ rẹ̀ nínú ìwé ìyè, a wá wọ́ ọ jù sí adágún iná tí ń ṣe ikú kejì. Ìyẹn ni pé ẹni tó bá ti miss rapture, tí ò bá Jésù lọ, tó orúkọ ìwọ inú ìwé ẹ̀ṣẹ̀, òun náà á wọnú iná pẹ̀lú ẹ̀. So lẹ́yìn tí gbogbo yẹn ṣẹlẹ̀ yẹn ní ayé tuntun, ìjọba tuntun, ayé tuntun, ìjọba, èmi pé that new world, a new earth ní new government, God's government. Ayé tuntun, ìjọba tuntun, àwa wá, kò sí èṣù mọ́, wọ́n ti wọ́ sínú iná, wọ́n ti wọ́ àwọn áńgẹ́lẹ̀ sínú iná, wọ́n ti wọ́ àwọn wòlíì èké sínú iná, kò sí ẹ̀mí ẹ̀tàn, ẹ̀mí èṣù, wọ́n ti wọ́ sínú iná. Nìkéde tó bá ti ṣe yẹn tó wọ́ gbogbo sínú iná tán, wọ́n wá ṣe ìdájọ́ olórí àwọn ọ̀tá tí ń ṣe ikú.